bíbí rẹ̀ máa jú fowó ra o ọmọ kò dúró owó mi dé bíbí rẹ̀ máa jú fowó ra o ọmọ kò dúró wọ́n bí ẹni kò dúró wọ́n bí ẹni kò dúró wọ́n wò ẹ́ dàgbà ọmọ kò dúró owó mi dé bíbí rẹ̀ ọmọ ẹlẹ́mù rẹ̀ máa jú fowó ra o ọmọ kò dúró ọkọ àní. Ladies and gentlemen, we are celebrating a woman of substance. It's all about celebration of life. A woman that have lived a fulfilled life, a sister, a mother. I want to quickly use this opportunity to pray that everyone